Olúwa jọ̀wọ́ dìde, ránṣẹ́ àtàgbára wá sínú ayé wa lónìí. Ránṣẹ́ àtàgbára wá. Mo kí gbogbo ilé o, Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. A kú ọ̀rọ̀ ìlú yìí, a kú bó ṣe ń lọ. Mo nígbàgbọ́ wípé láìpẹ́ láì jìnà gbogbo rògbòdìyàn yìí Ọlọ́run á bá wa dáwọ́ ẹ̀ dúró. Mo dẹ̀ nígbàgbọ́ wípé gbogbo àwọn tó ti kú tẹ̀mí wọn ti lọ sí Ọlọ́run máa fi àánú yẹn á fi wò wá, kò ní jẹ́ kí ikú wọn kó já sásán lórílẹ̀‐èdè yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti pàdánù ẹbí, tẹ́ ti pàdánù ọ̀rẹ́, tẹ́ ti pàdánù ọmọ, tẹ́ ti pàdánù ọkọ, tẹ́ ti pàdánù aya nínú rògbòdìyàn yìí. Mo gbàdúrà wípé Ọlọ́run nínú àánú ẹ̀ á tù yín nínú. Torí pé kò sí nǹkan tí a lè sọ láti fi tù yín nínú. Kò sọ̀rọ̀ tá lè sọ láti pẹ̀tù sí yín nínú. Àmọ́ mo mọ̀ pé Ọlọ́run tó dá ayé òun ọ̀run, kábíyèsí, ẹni tẹ́nìkan ò lè bí, ẹni tó ń ṣe bó ṣe wọn lórí ìtẹ́. Mo gbàgbọ́ wípé nínú àánú ẹ̀ á bẹ̀ yín wò, á sì tù yín nínú. Gbogbo àwọn tó ń ja ìjà yìí, gbogbo apáta tá ń ja ìjà yìí, wípé kórílẹ̀-èdè yìí kó dáa fún ọjọ́ ọ̀la wa, fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Mo gbàdúrà wípé ìjà yìí ò ní já sásán. Nínú àánú Ọlọ́run, nínú oore ọ̀fẹ́ ẹ̀, á bojú wò wá láti òkè wá, á ṣàánú fún wa. Gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ pátápátá, Ọlọ́run á fi àánú ẹ̀ á fi bẹ̀ wá wò, kò ní jẹ́ kí ẹ̀jẹ̀ yìí kó lọ lásán. Ikú gbogbo àwọn tó dúró wípé orílẹ̀-èdè yìí ní láti dá, ikú wọn pátápátá kò ní já sásán. A ó máa rántí wọn sí rere. A ó máa rántí pé lágbájá pẹ̀lú ẹni tó dúró, tàmẹ̀dú pẹ̀lú ẹni tó dúró tí orílẹ̀-èdè yìí fi dá báyìí. Nítorí pé ìjà yìí kò ní lọ lásán láì ṣe pé Ọlọ́run dá wa lóhùn. Ìjà yìí kò ní lọ lásán láì ṣe pé Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ wa. Gbogbo yín pátápátá tẹ́ wà ń tà ń bẹ̀ yẹn, àtẹ̀yin tẹ́ wà nulẹ̀, tẹ́ ń gbìyànjú wípé kó dáa. Mo fẹ́ gbà yín níyànjú láàárọ̀ yìí ni. Ẹ má sinmi, torí wípé ilẹ̀ lérí àjọ máa dé bẹ́ẹ̀ ni. Ẹ má sinmi o, ẹ̀yin tẹ́ ń ṣọ̀fọ̀, Ọlọ́run á tù yín nínú. Ọlọ́run á nu omijé yín kúrò. Gbogbo nǹkan ẹyọ̀kan tẹ́ ti pàdánù, Ọlọ́run á fi ọ̀pọ̀, á fi rọ́pò fún yín. Pátápátá, orílẹ̀-èdè yìí kò ní bàjẹ́. Gbogbo àwọn tó dẹ̀ jókòó síbi ìkọ̀kọ̀, tí wọ́n ń gbìmọ̀ tí wọ́n ń lùlù kó bàjẹ́, tí wọ́n ń lùlù kó dàrú, gbogbo wọn pátápátá ìdájọ́ Ọlọ́run máa dé bá wọn lójijì. Tọmọtọmọ tẹbí tará pátápátá ní ìdájọ́ Ọlọ́run máa dé bá wọn. Ẹ má sinmi àdúrà o. Ẹ má jẹ́ ká sinmi láti máa kígbe wípé ó gbọ́dọ̀ dáṣẹ́. Ọmọ ènìyàn tí kò kì í ṣe ọmọ ẹnikẹ́ni lórílẹ̀‐èdè yìí, ó gbọ́dọ̀ dé ibi ipò gíga láì ṣe wípé ó mọ èèyàn kan rí. A máa dé ilẹ̀ lérí, ajayè dẹ̀ la máa ja ìjà yìí. Ó dàbọ̀.